pé àfojúsí náà ti gbà tí bá ní kan gbé bọ̀ jáde sí i. ìbò ń fẹ́ pariwo ìkàlẹ́ mi fẹ́ pariwo. àwọn ọmọ kọ́kọ́ wà ní ìgbà ìyàwó rẹ̀ ń ta ẹni wọ́n lè ìyàwó rẹ̀ fún. àwọn kọ́kọ́ ti pé Bowale jábọ̀ àjọ gbá ìtàn. Bowale àfarawé ò ṣeé ṣe, àfarawé ò ṣeé ṣe. Bowale tán rán nílé ìwé tó ń rìn rẹ́gbẹ̀rẹ́gbẹ̀ kiri. ọ̀rọ̀ yìí máa lẹ́yìn o sinimá yẹrẹ o Bowale làkọlé rẹ̀ ó ti jáde wá lórí YouTube Ìgbìyànjú TV ilẹ̀ ó ti rí wo àwòtúnwò ni o. Bowale o ẹni àwí fún ọba tí ó gbọ́ ẹni àsọ̀rọ̀ fún ọba tí ó gbà wí ìgbà àfọ̀gbà fi gbà já àjọpọ̀ mímú lágbàdá Bowale. wọ́n ní ọmọ ṣàfarawé kó má dàbí ẹnìkan kò gbọ́ o. Bowale ti ń ṣàfarawé wọn lagi mọ́ lórí ló bá gbé kuru jẹ lọ́wọ́ ẹ bọ́ra. ẹgbọ́n ta ló pa Bowale o. ẹ wá ṣẹlẹ̀ nínú sinimá ńlá yìí Bowale. wọ́n sì Arẹ́gbẹ́ṣọlá ló ṣe ọmọ ilé ìwé. ẹ wá wo báwọn ọmọ ìṣe ń da skúlù. aago tó mú wọn ni wọ́n ń délé ìwé o. wọ́n ti wọ ẹni tó pa Bowale báyìí. kò láìkílè kan jẹ́ tiẹ̀. sinimá tuntun Bowale another 100% comedy extravaganza action packed movie ni ẹni àríntà kìtì ní tẹ́ bá wo kọjá bẹ́ẹ̀. Bowale a movie written produced and directed by Igbiyanju starring Downright Azui Azui Lazarus Igbiyanju Rúbẹ̀mídé Adédoyin Elizabeth Ime Victoria Adénẹyẹ Balógun Adéwálé Ayọ̀mídé Ọlás kitchen Yandabira Ancestor Yusuf Bigo 8 Leo àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ nínú sinimá tuntun ìta àpàkọ́lé ẹ̀ ní Bowale subtitled in English ó ti jáde wà lórí YouTube báyìí ẹ click sórí Ìgbìyànjú TV kẹrin wò Bowale ni o àwòtúnwò ni ó kọjá bẹ́ẹ̀. ṣé mo fẹ́ pa ẹni ṣé tí bá fẹ́ pa ẹ ṣé mo máa mú koríko sùn ẹ dání.